o wa so fun wa pe oga ti fun won ni order kon pa meta pe kino si meta de ni pe okay ani lati je ewe lati survive atun pin ewe mora wa lo atun ja tori ewe ki ki se onje la doctor stage kan mo to si ara ni tori mo tun wo pe tin ba je to sare ma tun ni okun die oruko mi ni adebukoye adehun mi sawe shufumade stage name meaning omoba the jumbo beats olorin nimi live band looto ni won jiwa gbe awa 13 a lo sere ni bi ayeye beria ni itakete isao ilu yen loruko ilu yen niyan itakete isao osumo isao lu ni Kogi state and on de ni airport ni Kogi so ani lati lo kawo mo ka gbe moto lo ati lo atejo Thursday apari ere the Friday ni party yen apari ere ni bi ago marun abo so gba to pare ta pare la ago marun abo mo riya time si wa lati ko pada si Abuja ni ojo na ya wa ta rin lago kan awo meji ago meta lorun gba mi so ago marun abo je ago to e ko si kere fun wa pe ile ya made Abuja adegbera akoja abajana akoja Dangote cement nibi obaja won to wa mo ni dada bayi koja Dangote cement ni sele sele alu ojo mefa odo awon ajini gbe ninu gbo kijikiji ninu gbo kijikiji lalu ninu a to e pe ton ba mu eda laye kon le mo bi ta wa nbe yen afi ton ba mu wa sibe isele po nu gbo yen gan fun ojo mefa yen bi odun mefa lo se ri ibi ti won ni ka doju bole si ti won tin de wa emi ni eni ti won de last so gba to de odo mi wa ni pe tori olorun jogun omi ara fun mi die so gba ti to de odo wa ni ise wo mo se mi mo kan ti mo le so mi sa ni mo se boat mo se uber mo lo moto bike mi mo kan ti wa ni ke kawo mi seyin o se wa do wa fi ipa e jamini eyin mole pe yes iwo ni o ma gbe owo wa oni owo mi fi ri bi ele te pe won de mi ni de gan gan to lu mi gan serious so wa di ojo ti oga wa be won pe kini won fe so to wa fun wa ni phone emi ti gba bi pe ibi ti mo wa ti mo wa pe yawo mi wa ni ah hello my dear ti mo ba fi pa petepete ada ni eyin mi so won se gba phone won je ki in anybody soro mo mo je wa mo se dodo wa ton jo yen pe enikokan 30 million mo ni ah ibo la te fe ri da ohun ta ba ni ka se that's 130 million ah ibo la te fe ri 130 million won sabe si nlu wa mo wa mo sa la ti gbo abe si npe ngba ton mo sa bere si ni be commandant won yen pe ah le ri 30 million ah le ri 30 million ko sanu wa wa ni okay won gbe 7 million ni kokan ah a ti pele ni yan 7 million well see experience tare ani lati je ewe lati survive a je ewe ta je ri a sha lati survive en to mu lara ito e gan mu lara ito e ma ta look mo en to je ewe to level pe atun pin ewe mo ra wa lo atun ja tori ewe ki ki se onje da doctor stage kan mo to si ara ni tori mo tun wo pe tin ba je to sare ma tun ni okun die ma so fa re yan mi ah e ma to sare o be da bi o tun mu okun die wa o so igba ti oro yen sele ti to dale te yan so pe owo ti pe won abere si ni wa cash ko wa si cash won wa nbe pe ko si cash ko na pe Abuja ko be lowo anybody to di gba December yen ko si cash if you go tin na go cash this cash there mo ni ko sanu wa ipo owo ti wa so ma gba transfer o na won gba transfer wọn bẹrẹ sí ní ibẹ wọn fún náà ìdí àkọkọ òkè jẹ ká ṣe báyìí èyí máa pa àwọn èèyàn wa kan change owó yẹn sí dọlà tó bá mú dọlà wá ẹyin dẹ máa lọ ṣe ibi tó bá wù yín ó ti kọkọ gbà ó ipò òkè kò sí wàhálà àwọn máa gba dọlà bí kan ṣe owó ta fẹ san yẹn iye mílíọnù ẹgbẹlẹgbẹ tó ń fi tẹtọ gbà lọ wa yẹn kan yí sí dọlà ó kọ dẹ kan náà ó kọ tún padà wá ní pé òun ò fẹ dọlà mọ pé káàṣì yẹn gangan nìkan lọ wá ẹyin tó wá fẹ gbówó wá ó ti wá parọ ipe ohun ti n bọ ohun ti kọja gbọgọlájà ohun ti kọja bàjì àṣewọ ló ń pa. Tọ́wọ́n ti ń kó wa rìnrìn bí 4 hours
wa pada wa pe awon yen pe won le bo wa pe le ti su ajen lati fipo ti tan fun wa tori lojo yen a ri bi oga won se react o se bo se o binu gan lojo yen mi da pe won o fe se gun sodo e tun sugu o ri ato binu gan gidi o wa so fun wa pe oga ti fun won ni order kon pa meta ipe kin kemi nowo si yan meta kin nowo si yan meta kon pa tin ba wa nowo si yan meta kon pa ta wa to ko ba wa dele e ma di iyawo enikan bi re pe oko hun ko ah omo ba lo nowo si ope kon lo pa ba lo fe ri bi mo se bere si ni be won ni yan bi awon sukun ninu oni to won ba se nkan to ga won so pe ko hun se ko ga won ma pa ohun pe kin nowo si yan meta de ni pe okay mo ni pe ko jo mo fe belebe kan ko ba mi be oga won pe ko je ki gbugbu awon omo egbe mi pata kun dele layo pe sugbon ko pa emi pe tori tin ba dele tin gba ko eni kokan dele awon family won won je kin sin emi go ni gbadu aye mi oga won yen ah o wa mi ri bayi ki kai wa woju mi wa dede wa lo mi mo boyo oro yen ni o ko si ninu ni o bi on de lohun lo ni mi o mo o se lo niyan bo je re pe ma ti ti gori mi lo ni so nigba ti mo to ra ye pe mo fe lo se ga ni ko nu won gbe ada to fe gori mi danu ni gbogbo awon omo egbe mi dobale to bere si ni nbe pe ko jo ko ma gori mi lo wa pe to ba tu gbo ta tu so pe boya fe to aba fe yagbe pe ohun lo gori wa danu ni pe lawon omo egbe ti n to sara en to n to sara to sara en to yagbe sira yagbe sira ojo ti mo pe iku ti de tan ni ojo ta fe ku nbe gangan to pe gbogbo wa lori atori oga wa ko se n to le da duro mo tori omi ta mu ni oko la tan lengbo but ka fi ni okun lati jade lati be atutu fi rin pada ko so nje ko so mi so ojo ta fe ko nbe gangan ko si en ti ni okun lati ori oga titu den to keyin ninu wa ko to le da duro laarin 15 minutes mo ta ba ti rin die asa nbe ifo abe de level kan won fe gbo pe ka ku ni be yen pe oga won ti fa won lase se pe awon le ko wa ko nbe asambe asa to aso awon make statement kan we okay e ma ko wa lo anybody ninu wa to ba ti make attempt lati sa kan yin nibo tori a le ko si okun yen mo ko si okun yen mo ibo ta ba tin laarin iseju medogun a ma simi instead ka na ro gugu pa ma tu subu ni enu la fi mi won wa awon na lo wa mu wa rin a rin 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 ni a wa debi kan won ni pa won ma pada leyin wa ipe ka ma lo street pe ma just city but our boss city gangan ta just city igbe mu e pe ati bo loto bi awon arabule yen se ri wa ta n jade awa 13 ta do ti ta ri bi kilo sele o san bo emi o lagbara mu mo ko re awon ko e je fun wa lomi awon kan wa sare fun wa lomi won fun wa lomi aso ati bi da tin gbe lomi yen ati boss city ti o so mo sha fun wa lomi a sha rin igba ta wa bo city gangan ta just city igba mu e pe ati bo loto so igba ta just city ta won ara bule yen riwa ah e pele ku yin olohun mo sha nkiwa mo se lo gbe ba fun la won bo mi sin wa bi gari won da won gwa gari fun wa ah gari bayi fu bo gari niyan o leyin igba ta mu gari ton tun fun wa mo ton tun toju wa e pele ko di pe awon to ba wa gbo wa wa ba wa gbe moto wa gbe wa kuro nibe to wa pe wa ni isin yi pe ka wa lo sere leun kuro labuja ti lu yen ba ni airport ehn a ma lo but to ba ni airport ah olorun a ba sori wa o